Casa Boyan Mundina Shababana Yani Lal Mali Aya Sadu Shawami Khali Jibali Aya Tifu Yama Sharari Jali Ululi Kulina Sila Nubali Shababana Àwòrán Al Islam and Sufism TV lórí ẹ̀rọ alátagbà ASTV. Ẹlẹ́ni wo sáàlẹ̀ ìlà àlẹ́mìn mùsáàdà. Ẹ káàbọ̀ sórí ẹ̀rọ alátagbà alukara bí ẹjẹrẹ. Èyí tí àwọn ọ̀jọ̀gbọ́n ẹ̀sìn tí wọ́n gbé kalẹ̀. Ẹ mọ wulẹ̀, ẹ mọ rọra. Sórí online programs. Yada bikum sayasa adu li wujudu Wa yaqibutu al mustabidu li anidu Shababana hayyan ila al maali Usudu shawami khal jibal Haza bayanu lino Alayi gongore Alayi bolonti wire Enyo dolangba Enyo la islam Emo bowa Ewa fonju yin lonje Ewa fiti yin kiya waro Lori islam atikini wangpe Ni ujua na sufi Belua awantani Belua awanja Habi zunmine li ulema ithokati Alladina yukhrijuna dala ila al qata'a Anil islami wa tasawufi Minil kitabi wa sunna Awa afati wa tugangba suno ye ti won ki soro pelu ife nu won nitori pe wa ma yin taqa anil hawa innahu illa wahyun yuha awon gan ni won ma da gbogbo agbaye leko ko si ebu ko si eleya meya ninu awon ti won ba so eto yi yo ma waye lori amohunmaworan al islam and sufism tv ayuha al mushahiduna al kirami wal mushahidat al karimat she ti seto she ti mura sile gbogbo eyan lolufe te fe ma wo wa te je ni apale e ma bo wa e tele wa ka lo ojo meta ototo leto yi yo ma waye soju woran yin ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e si mo wo lori eto yi ojo eti friday sa ilu ni khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona werede itan bo se bere awon eri to daju to si fese mule gbogbo e o dori al islam and sufism tv eyi ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon eleto ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara pelu oludari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahatu sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadriya zamaniya uk and ireland oju te ma fi wo wa ko ni fo eti te ma fi gbo wa ko ni di allahumma ruzuqna al haqa haqqan warzuqna ittiba'ahu bi ja'i sayyid Waro. Amen. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله wa sahabi wa sallama a dupe ni odo olohun seyin fun anabi muhammad olohun ki o gba ope ni kokan wa olohun ki o gba yi wa la ilaha illallah ala muhammadur rasulullah akibogbe yan mo ya wa ti en benle lori eto wa azabayanu linnas alaye re alaye baba alaye ibi ni ati salaye lepa olohun wi anabi wi kina awon afa so lawon afa ododo kini won so kini apapo inu awon afa ibi eko la won ko lori al islam and sufism ko n se personality ni o je wa logun imo ohun na ni o je wa logun ni a se nko kini awon nkan ti o bo sonu fun awa awujo muslimi abi awon omo muslimi ni asiko ti a wa yi to ye ki a leba ohun na ni oro lipa islam oro mimo oro ima salaye lipa esin fẹni kọkọ gbogbo to ba n ba wa lọ labẹ fundamental of islam ti a n ba lọ yi ti a baba wa molana ash-sheikh al-imam al-allama molana ash-sheikh mutiullah isa esin ni obi wa ti won salaye fun wa ati salaye lipa al-wudu ati solo lipa al-wudu tan pe li al-wala lipa yimi ki yan ma se mimo agbe latara be ati soro lipa omi
omi wo la le lo bawo la won afa se so a ti soro lipa gaslul o lipa tayammam a lipa lo ala oliyepe a ti soro lipa guslu iwe awon wo lo wa ninu islam bawo ni gbogbo kini ni a ti soro lipa re a ti soro lipa adabu ten oba wo toilet ni eyan lo toilet o nse we gbogbo kini ni ati soro lori e sugbon a ma so pe tawon conservation issue kan ti o ba nlo kakiri aye awon na man dasi pe kini feed wa ni ori e awon kan wa pe soro lori oro jesu nbo mo ni iye o nse controversial issue ikhtilaf awon afa latodun melo njo pe kini iun tawo se le so lori e awa ti so mind ti wa lori e pa awon afa wa papa tun won be lori eto yi awon kan farama won kan na won farama so ko de tori e da wahala le sugbon bi ti won dure lori yin pe iun ti o ba ti nse nu ko won idol islam abi ko won idol iman ti o gbe wa jade ninu e yi ko si to to go awon di yapa awon afa ni ki won duro si apa kan lori e leni a ma gbo lipa a ti soro lipa irun definition irun ni awon baba se fun wa pe ki la npe le as-salat won ti salaye lipa as-salat fun wa salat ti a wa nso yi bawo lo lohun se ni ka ki kini larubawa re ki lawon afa tulede si won ti salaye won ti yan luketan won stila won ti wonu e won ti salaye fun leni ki la fe gbe yawo leni owo na ni pe I ma gbe irun ju sile ko yan ma ki irun ko yan ma ki irun nam e ma gbe irun ju sile nam owo nam owo na ni teruku salat kama gbe mu ju sile ki amaki awon afa won mu aimaye nkan wa awon onwo niyan le ki ki lo le fa te pe yan le gbe mu ju sile abi te yan le ma won ko ni kiru o boya ko ki lasiko re yen ki la won nkan to je pe o le ko se ta o ki la won afa so lori e je en to ba te wa ti o ki astri to asko mo gibi wa wole to wa ki astri yen siwaju ije o ti denu ofo gege bi nkan ta won mo ya wa ti won paro le ni won ni awon kinu to ma se kini kan a wa gbo le ni e ri pe deede oro yen o se deede topic wa ti a nko e je gbo lo siwaju ki baba to wole ohun na ni oro afa wa Hasan al-Basri e ri pe yi mo ni awa nurse libi yi ngba ta fa Hasan al-Basri ti o so oro lowo oni wa kana yaqulu oni ruhiya oni rawiya anna muhammad sallallahu alayhi wa sallam yaqulu oni pe anabi muhammad sallallahu alayhi won gbagbo lato da anabi muhammad ti ka tolorun ba so bayi pe ana ilmu ori ma o inimani o pin si ona meji ibi de ti mo yi pe al-islam and sufism ona meji ni a ngba ni na ngba ni ibi yi awa ko mimo a de n fi mimo mo awon eyan ohun na ni ke ala ilmun oni ori mo te riyan oni ilmu fil qalbi imo linu okan e wa ri imo nu okan yin fazalika ilmu nafi ohun na ni mo ti o sanfani imo ta ba n so ntori olohun ntori ta nabi wa mahama pe bayi lo olohun se wi bayi la ohun na ni o ma n sanfani yato sawon imo sheitani ti o jade ni istale ni to mo fi n kafara gbogbo muslimi egbe won elekeji ohun na ni ta oni imo pisi oni wa oni wa ilmu ala nisa ori mo ori awon indo gbogbo awon te ri te ba ni koko eri wa kon bota fe ri won lile bota fe ri aso ebu aso epe ni won ma ri oni so ori imo imo ori awon ta wi yo oni fasalika ujjatul la ala ibn adam ohun ni oni imo yi ohun na ni o pada je tolorun fi tako wa ti o fi tako wa ti o ma je uja fun olorun ke mo fun eni mimo looto bawo lo se se si bawo lo se se si sori awon lo fi se ni abi tinu okan a je pe imo nu okan imo papa olorun oba akikotullah ohun lo ma n gbe eyan de waju olorun oba ori imo ori awon lasan ke yan ma se takaburu lori e lori mu ti o mo ko ma bo sita iru awon morkasi ja kini kan awon morkasi ja nkan ko se pe awon oni topic mi ton le fi saye lanfani iru mo ti won beyen hujjatu ala ibn adam
Olorun yo ma je Olorun o ma imo won ma tako won yo ma tako won jo gbera kiyama nisin baba shekwa mutula a ma gbin won wole nisin laarin iseju kan efun ali de haza boyanu linnas salam alaykum ya sheik alaykum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh akaramukalla ayak marano lai ligba lasiko nitori gbogbo awon mo ya wa topic wa leni eyan mo ya wa ti en ba wa ka lo topic na aye into pe a fe je ka fe ma mo awon topic ti o ni gun repete ti a le ma se anfani nbe e ka joko ki agbo agboye le pa won ta npe ni irun ni odo baba wa الشيخ العالم العلامة الشيخ متولى عيسى اسي نيوبيوا بسم الله يا ملايا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وصلى الله تعالى وسلم على سيدنا محمد وعلى اله وصحبه اجمعين ادغولا دولون با دي اوتونيكي اپادي ني اوني atọrọ alaikun kale kun ke fun asaju anaba muhammad sallallahu ta'ala alaihi wasallama atawa arale atawa yejore atawa ashabatu kiram atawa tan te lawon na ati gbugbu alapapo na olorun mo sa je ki aseku ba salat na ko majje tuwa na la ilaha illallah ala muhammadur rasulullah sallallahu ta'ala alaihi wasallama gbogbo wa níbi tí a ti ń wò wá pátápátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà kí gbogbo wa ní kìkì islam wípé salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu a dúpẹ́ ní ọ̀dọ̀ ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí kí ọlọ́run sá gba ọpẹ́ wa gẹ́gẹ́ bí ètò tí à ń bá bọ̀ bí àwọn jama kan máa bínú sí wa fundamental of islam network yen se ba ni a fi tete bere so yen lo ba lo je pe kawo jama mo nu ani 30 minutes abi ko ma to be la fi le lawa ba soro lori topic yi o wa ni pe gbo to e me ti mo 1 2 3 ti mi bi kan bayi so kada bi a ma bi nu si mi oloni pelu gbolun a soro ni ba hukmu as-salat hukmu tariki as-salat idajo eniti ko nkirun eniti kirun so kini do si a ri pe ninu al-quran eniti kirun Allah ba so fun wa ninu al-quran أعوذ بالله من الشيطان الرجيم وأول للمصلين الذين هم صلاتهم ساهون وأول للمصلين الذين هم عن صلاتهم ساهون الله نيكبي كما با أمو المسلمين والمسلمين بهم المسلمون so dekin khas wa iradat al umum so la rata rai pe ninu nta npe ni en ta npe muslimi la abilas be islam ona ni as-salat wa so ta ba so pe al musallim be yen ta ba so pe muslimi je pe a ko sonda nta ti maninu balaga yi pe bi ba yo karo khas wa yo على العموم او اتلاف الاتلاف واراده كل تلجئ وبمادات الكل قد دي قوله جي بي غوغو نكان تي كيني يان كو نا ني اغباليرو سو فاول للمصلي للمصلي ايغبو مو بي فوغو ام مسلمين او ني تون ما صلو مبي اولون واني الذين او تو سي بي هم عن صلاتهم ساهون تي مو نكيرو sahawna ani salat ke se ko bayani to nru nkan lori irun ni olorun ba nso nbe yen pe fawailu lil musallin alladhina hum an salatin
to ba se pe awon ti won girun lowo ti won ro nkan lori irun olohun ba nso ni nti ba won ko ni ta bi ro se wa olohun alladina hum fi salatihim sahun won gbagbe lori irun ni bi ori irun ti won ki but nton lohun so amini kusumeti won kirun alladina yasahuna anis salat yasahuna anis salat yansawna salata la ya'tunaha awon ti won kirun ina muslimi olohun ni ke gbe ko ma ba won to ba wa ri be iyen ni pe kirun awon na won di keferi lona kan ni o ambo abe nigbata ba so nipa hukum dari ke salat aba fe force we but ke yan kokko ma gravity e wa nti o da aburuti nbe mi ke yan mo ma kirun o kan je muslimi lasan lai ma kirun so aburuti aburu nbe nbe pupo ti won ni idajo ta won fa gbe kale fun tarik salat en to ngun le en ti o kirun to da won fa en ti kirun o mu won si ona meji ona melu ona meji won ko won si igba mi nbe to se pe tariku salat o kirun sele ti o kirun ko kirun mu kirun le wujubiha ja le wujubiha to se pe o nso yi pe irun yi nsoran yan ni pe irun yi soran yan olorun obo se loran yan fun wa so yi pe o ti mumu ko nse yi pe ki ta lo nso fun wa pe ki saram bi pe ta pe ki sa o ti je ba lati lo ti mimu o ti mimu si haram o nse inka hormati qam ni pe iru ko o ti si haram so ki ki soran yan je ba olorun o se lorun yan fuwa enikan ba ele bi beto se pe ye turu ku salat yo firun sile ama e un fi sile kaslan oruju ni ko se pe so pe yan yo o mo pe islam that's of islam ninu awon pillar ti islam ni te yo je muslimi na ti un je nta fi ti islam ko sinu o na ni as-salat o ma be but ko se kini o ko ma to n ko n ro loju lati ma kirun daju o ti na Islam ala khamsin wa islam wa masuri kan marun nbe an pila marun ni islam ni nigba ta na bi na pe order ko run si inu re ki hadisu sahih hadisu oni alafia ni anabi so pe ka anabi na so fun agbe ka ma kirun na wa hadisu to po tanabi ni ka ma kirun so en to ba wa so yi pe irun e se oran yan ontun asbaha jidan tahidan li wujubi salat asbaha munkiran li salat mafrud in so ma bu kara yin le nso ohun olohun obo so pe orun oran yen na bi na so pe kini wo iran iwe ni baun kini da ju iwa ke en to ba so pe irun e se oran yen olohun lo wa iwe ni e nko o afala piron asahamuritajan o ti di kebirinu ori pe o ja nti a mo bi dorura almalumu min adin bi dorura in to pe agbodo pe everybody lo ma ipa to la yurathu wa la yarith tobaku la yurathu osmue a je pe enikan ko fun un na to je pe o le jogun e o nto un o ni fun o nto un won pe what did he keperi
ẹni tó sì kú yìí ń kọ́ mùsùlùmí lòun. So nínú àwọn nǹkan tó yẹ fi jogún náà ni kí ni ṣe láàfù dín kẹ́sìn ọ̀rọ̀ yàtọ̀. So falkaf la yẹtù muslim wà lè muslim dalika la yẹrí fún falkaf rọ. So mùsùlùmí ò lè jogún gẹ́gẹ́ bí lórí òní jogún mùsùlùmí ọ̀yà búra wọn nìkan. So bá dibẹ̀ látara báyìí ẹni tí wọ́n ń sọ pé irun yìí sọ yẹn. So kẹfìrí ni ìdájọ́ tí àwọn àfa máa fún un tó ń tọ́ wọn bá sì kú àní sin sí níbi sáà mùsùlùmí o àní sin sí bẹ́ẹ̀ wọn tí wọn tẹ kì í bó wọn ṣe ṣètò sínsin rẹ so mi ò ní wọn ní débẹ because wọn ní wẹ wọn nípa àwọn gbèrè ẹgbẹ ni ká máa yọjú ọdún rẹ. So àdísì wa lórí eléyìí inú rẹ náà ni inú àwọn àdísì yẹn ni àdísì àdísì imam muslim radiyallahu ta'ala anhu wa ta'ala tó sọ yìí pé bẹ́ẹ̀ni rọ́jìlì wà bẹ́ẹ̀ni ẹ̀lú kú fún lórí ìtàkù sọ́láàtì láàrin yín tí ń bẹ láàrin ọmọ ènìyàn kò kí náà ni kò fìrún sílẹ̀ kò sí nǹkan à ń padà ń bọ̀ síbi àlè kò sí nǹkan kò ní kò sí tó ń jẹ́ irun wo lẹ ń kà kún kò sí tí ń jẹ́ irun nínú ẹ̀sìn tó ó jẹ́ àmọ́ yìí pé kékeré ni ó ń tọ̀ ọ́n ẹ bá ìsọ́lẹ̀ kan náà yìí pé ó ń tọ̀ ọ́n ń ja kùránì yànnà nígbà tó lọ́wọ́n bá ń sọ fún wa yìí pé ẹ máa kírun ọ̀ràn yẹn ni fún yín kẹ́ ẹ máa kírun tẹ́nìkan wá sọ yìí pé ara irun yìí sọ̀ràn yàn á jẹ́ pé ó ń tọ̀ ọ́n ja kùránì yànnà wọ́n ní báyìí ti ń ja kùránì yàn tó ń tako kùránì asba kẹ́afíràn tó eyín o dúró bá wọn tó inú àwọn evidence tí wọ́n mú wá nù. Kí wá ní ìdájọ́ ẹni tí ó ṣe pé òun tiẹ̀ òun fi irun sílẹ̀ ìyẹn ṣe pé ó ń ja irun níyàn òun fi irun sílẹ̀ ẹni tiẹ̀ látara pé kí ni òròjú wú ló ń dà láàmú òròjú ló ń dà láàmú gbéra akéèrè náà sí náà ni a tún wá lọ kí mi ẹni pé ọlọ́run pé ó fi ẹ̀sìn kó fi rọ̀ wá lọ́rùn káwa náà sì múra ká pèpè ara wa láti jẹ́ ó jẹ́ pé irun àbí ẹ̀sìn ọ̀rọ̀ wá lọ́rùn bùkátà tí ọba pèpè ara rẹ fún ẹ̀sìn ọlọ́run ní fi rọ̀ lọ́rùn bá a ṣe rírun tó rọ everybody lọ́rùn pé a kírun wákàtí márùn-ún lójúmọ́ rọrùn o ọlọ́run bá fi sọ yìí pé wà ẹ̀nà alákẹ́ rọ̀ tún ilà alàlùkọ́ṣì ẹ̀yìnà wà ẹ̀nà alákẹ́ bí rọ̀ tún ilà alàlùkọ́ṣì ẹ̀yìnà irun tẹ́ ríhun kí ti ń tọrùn láti máa kí o àwọn tí ń kírun ẹ̀kẹ́ pé kí ni o alàkáṣì ẹ̀rùn ni wọ́n nù àwọn olùbẹ̀rù ọlọ́run ọba ni wọ́n nù. So ìtẹ́lẹ̀ tó ọlọ́run ọba kìí ṣe nǹkan tí tó rọrùn láti ṣe kí ni tó rọrùn ọlọ́run ọba fi ní a máa sọ ní gbogbo ìgbà tàbá ti ń kírun ká máa sọ pé èédínà siratul mustaqima èédínà siratul mustaqima yẹn pé allahumma ọlọ́run o tabbitina ala siratul mustaqima fẹsẹ̀ wá rìn rẹ̀ lójú ọ̀nà òótọ́ ojú ọ̀nà islam yìí torí pé kìí ṣe nǹkan tí ó rọrùn seriousness yìí ṣe nǹkan tó rọrùn láti ṣe àfi kí ni ọmọ abẹ́ ọlọ́run ọba fún. So the same thing lo happen sí ọ̀rọ̀ ìrun bá a ṣe rírun yẹn bọ́lọ̀ sì fi rọ wá lọ́rùn ọlọ́run jọ máa rọ ẹlòmíì tó bá dínkù ọdún pẹ̀lú báyìí ìrònú ọba ni ẹlòmíì àsùnbà nìkan ní òkì ẹlòmíì ò tiẹ̀ ní kí rárá yóò filẹ̀ ni kò ní kírun rárá ni torú ẹni bẹ́ẹ̀ ìdájọ́ míì ní ń bẹ lọ́dọ̀ àwọn àáfàá wọn gbé kalẹ̀ fún un lọ́dọ̀ àwọn àáfàá wa àwọn àáfàá òní mímọ́ ẹni tí ń fìrún sílẹ̀ pẹ̀lú òròjú ni òjò òun kí kìí ṣe pé bóyá ń sọ yìí pé bóyá irun yìí sọ̀rọ̀ yàn kí ni àyẹ̀tọ̀ àwọn àáfàá fún un àáfàá wọn yapa ẹnu lórí ẹ̀. بعنا يا ريل المعالي
aya saadu shawami khalil jibali aya sifu ya ma'shara rijali ululi kullin nasi la nubali. Among bawuro al Islam and Sufism TV lori ero alatagba ASTV اهلا وسهلا الى عالم المشاهده اكابو سوري ارو اللتاك بالو كرابي اجري ييتي اوان جو بيسي تي وان بيكالي امو ولي امو رورا سوري اونلاين بروغرامز انا قد حان ان تعود لواحتي لمن كي تسود يدا بكم سيسعد لوجود ويقبط المستعبد العنيد شبابنا هيا إلى المعالي أصعدوا شوامخ الجبال هذا بيان للنو الله يغنغوري الله يبولون تيويري أيها الدولانبا أيها الإسلام أما أبوا أما فوجو ينونجي أما فتي ينكي يورو لوري إسلام أتكيني وانك بني وجوانا صوفي بلوا وطني بلوا وجهابز من العلماء الثقات الذين يخرجون الدلائل القاطعة عن الإسلام والتصوف من الكتاب والسنة أما فاتي وطبانبا سنوية تيوان كي سورة قلوية في نوان نتولي ويكبي وما ينتق عن الهواء إنه هو إلا وحي يوحى هون غاني وما داك بوك باك باي لكو كسي ابو كسي اللي يميا نينو عوان تيوان بانسو اتو جي يوم وي لوري عمو ما ورو الإسلام السوفيزم تيفي أيوة المشاهدون الكرامي والمشاهدات الكريمات شاتي شتون شاتي مراسلة بوك بيو لولو في تيفي ما ووا تي جني أكمالي اما بوا اكتلي وكالو انجو ميتا وطوطو لتو جي يوم وي سجو وراني ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e si mo wo lori eto yi ojo eti friday sa ilun khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona weredi itan bo se bere awon eri to daju to si fese mule gbogbo e o dori al Islam and Sufism TV eyi ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon eleto ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara pelu oludari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahatu sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadri zamaniya uk and ireland oju te ma fi wo wa ko ni fo eti te ma fi gbo wa ko ni di allahumma rzuqna al haqa haqqan warzuqna ittiba'ahu bi ja'i sayyid waro amin. Enjoy my bino and try lati gbin wole. Assalamu alaikum sheikh. Now that be Mumbo. To se pe oroju laziness lo ba debe oroju lo ba won debe ke se boya o so pe irin n soran yan oroju lo ba debe o na ni dajo titi lo da won afa awon afa disagree pelu ara won lori issue elei awon hanabila al madhhab al hanbali madhabu afa wa al imam ahmad ibn hanbal awon so yi pe eni to ba gbe oroju sile to je pe oroju lo nse bi o fi kirun anu re ni be o da ge bi en alakoko na ni pe keferi ni iru oni tohun na pe ohun na o ti di keferi ba ohun iyen ni pe to ba ku ba ohun yo wona wa yakunu khalidan mukhalladan fi nar yo mo benu na lo gbere ko ni ri safa ko ni ranu kankan yo mo benu lo gbere gege bi a keferi yo ku na ni. So, one evidence, and one hadith,
ti akale kan tana ba Muhammad sallallahu alaihi wasallam inu ana to ti Imam Muhammad ni al ahdu alladhi baynana wa baynahum as-salat to ade o ti be lara wa ta won kipiri in ta bi ato sira wa na ni as-salat yorun kiki fa man ta o ke ha en to ba gbe mi ti le ti o ba ki pa ko de kafa won to ti di kipiri ba won fa di si eni won awon gbara ni na so pe kipiri ni gbogbo en ti o ba ti ma kiru nuna awon musulumi so won mo ti won ba won awon al-jumhur awon al-malikiyya wa ash-shafi'iyya wa ghayruhum nuna awon school of thought ta kun ni awon so wi pe en to ba gbe mi ni le to se pe oroju ni oroju lo nse ni o fi n kirun je muslimi won ni we ni be nko o fasik ni elese ni o se lohun lasan ni forun se kefiri so what the evidence wa so ori biwo titi won yi ina ni awa na lo pe o n to won e kefiri en to ba pe ko n kirun ke se kefiri fasik ni elese ni alakoko enu ta fun ma ni pe aiwa aya ti mo kale kan yen tolo ni fawelu lele musolli e ti pe ko mo bi ugba muslimin ni musolli ni be ipo awon muslimin ni alladhina hum an salatin sahun olo ni pe ko mo be fun awon muslimin wo awon to se wi pe won e kirun yesi hauna an salat won kirun so ja ma pe muslimin ni won لا يزالون مسلمين ولا يزالون مؤمنين لا يصلب صفة الإيمان على جاء يروي ما نقول عليه مؤمنين أن يودي بوت إلشيني سو إيه جامع يبي أوبينيو أما حنابلة وأكودي كاتو nípa pé kí wọ́n sọ pé ẹni tó ń rí kí ojúlójú ni èyí ó kí ká sọ pé kékeré ni tó òpínà ni kò wọlé tó tó aláàkọ́ mi. Ẹlẹ́ẹ̀kejì àwọn jùmùhúrù lè rìn àmà wọ́n gbà wípé àwọn hadith tí àwọn anábìlà mú wá tí wọ́n sọ pé kékeré lẹni tí ti n fi irun lẹ to se pe oroju ni bi n filẹ aliba sẹmbẹ pẹlu mi so hadith ti won mu wa yen bi pe to ba gberun sile fakode kafara epo ti se keferi awon afa awon jumuri lama ogoro opolopo awon afa awon so yi pe kufuru beyen ke se kufuru akodi kufuru meji ni nbe a ni kufuru akodi a si ni kufuru amali kufuru akodi ohun ni o gbeyan ko nu islam kefiri to ba le se kiru kefiri hun en ti o gba la ilaha illallah muhammadur rasulullah iru eyin ti o se islam kefiri nu o la pe ni kufuru akodi ama kufuru amali ohun ni pe keyan se le ohun muslimi le yan toto ama yan se lohun won ni pe kafiru le yan na wọ́n máa ń lo kẹfẹ́ irúfúrú nǹkan báwọn náà ibi wọ́n sọ mọ orin sọlọ́wọ́n ọba but kúfúrú rẹ̀ kò mú kó nínú islam wọ́n wá sọ pé àdìs táwọn anábìlà mú àwọn tí wọ́n fi sọ pé kẹfẹ́ rí ni ẹni tí wọ́n sọ pé kẹfẹ́ rí tòótọ́ ẹni tí kèé kírun tó ṣe pé òròjú lọ́ba débẹ̀ wọn wọ́n ní kúfúrú bẹ́ẹ̀ kèé ṣe kúfúrú akọ́dí kò mú kèé ṣe èyí tí ń gbéyàn kúrò nínú ẹ̀sìn kúfúrú amalé ni èyí tí ń sọ̀rọ̀ di ẹlẹ́sẹ̀ ẹni tó jẹ́ pé ohun tóun náà ń kọ́ wo ọ̀yẹ̀ kò gbò mùsùlùmí náà ni yóò máa jẹ́ wọ́n tún mú evidence mi wà nínú al-Qur'an bí pé ọlọ́run ọba ọ̀sọ̀ nínú al-Qur'an ta bá lọ súrátù nìsá àyà 48 súrátù nìsá àyà 48 verse 48 ọlọ́run ní bàdà àwọ̀dù bí lẹ́yìn ṣẹ̀tọ́ ní rọ́jìm iná lọ́ha láyé gbèrú àyè ṣìrọ́ kàbíhì wọ́yẹ́ gbèrú máa dúnà dáríkà lè máa yẹ ṣá ọlọ́run bọ́ba lè fi ẹgbẹ́ mọ́ ẹgbẹ́ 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 ọba ń pọ̀ wọ́n lẹ́yẹ́ tó lọ́yìn ṣìrọ̀ kàbíhì
ko le fi jiyan ko le fori e bo jiyan ke yan se bo ko le fori e jiyan ko ya ke firu ma du na dalika amlo won ba ma fori inti o ba tu e bo a ma fori re jiyan li man ya shawo a ma fori re jin eni to ba fe so asolat ima ki yun abi adam sola adam itiyani solat ke yan ma kiro tariko solat ke yan ma gberun ju sile oro ju lo gbeyan de be nko o du na shiriki o to e bo sise so ai ma kirun ona ti wa ni onda wo ye gifiru ma du na zalika liman yashau olorun ba ma fori nti o to e bo a ma fori re jiyan ninu e na ni kini o ke yan ma ma kirun ki muslim ma kirun so hadith mi tunu sorry evidence mi tunu ta fi mo pe ke yan ma ke o gberun sisi ju sile ko ma kirun se pe roju ni o po so yan de kefiri elese lasan ni eyan ka tun wa lo si bi hadith ti afa ibn majah ati hakim gba wa to hadithun sahih sahawil albani afa albani so pe so yi ni bo ke se pe afa albani so pe yi ni living just yi o so ha re before ka albani o to de ke se pe tasihul albani هو الذي جعل الحديث صحيحا لا ابن شيخ الالباني سو يبي سو يوو سارا شيخ الالباني تي با نكان واجو سو بي سو يوو ني حاكم سو بي سو يوو ني ما منو ما جانا سو بي سو يوو ني سو ان سو بي سو يوو ني كو تو دي بي شيخ الالباني سو بي سو يوو ني سو حديث يي سو يوو ني حديث يي وا باي بي حديث حذيفة بن Huzaifa ibn Yaman anabi Muhammad sallallahu alaihi wasallam oso bayi pe yadrusu al-islam kama yadrusu washu thawb islam o pada ma gbo ge bi awon ila tin be nbi aso design ton se saso bi se ma ngbo un ge be na ni islam o pada ma gbo hatta la yudira ma siyamun wala salatun wala nusukun wala sadaqa de bi pe kini o ayin ofe ni ma tin je irun wi pe awe ki lo njawe o ma ni ma tin je irun ma won ni ki ma wala nuku o si gbe baya a fe peran fọlọhun won da won fe ni ma wala sadaka won ni fe ma yo asma abi ma si sarama wala yusra ala kitabillahi azza wa jalla fi laylatin la yabqa fil ardi minhu aya de bi pe gan awon yo si ma sa esun won ma rin orugun rin oru pelu alquran o ma gbe quran ni ki de bi pe la yebu ko fi la ardi minu aya yo be di pe kini ko ni sin kankan nu alquran ju for the aya kan ko ni oni be nu alquran ta yan lo ma won ni mo lo ma wa te bu ko to wa ifu minan nas ala ibn awa ko pada ma be ninu awon eyan awon ja ko ma be sheikhul kabir agbalagba wa nu won wal maratul ayus agbalagba obirin na wa nu won awon mi na wa nu won to se pe yekulu nu won ma so pe adrokina aba ana ala hadhihi alkalima la ilaha illa allah aba won baba won to se wale aba won ko won so pe la ilaha illa allah ni o fa nahnu naquluha in wi lasan o tun woni ma kirun woni ma gbawe woni ma se bowo fa qala silat ibn zufar li hudhayfa akurakun yi stan pe sila o ma zufar won wa so fun hudhayfa to ni hadisi to gbadi si wa o wa ni ma tugini anihum la ilaha illa allah huwa nu riwaya mi gbo fa ma tufiduhum la ilaha illa allah anfanu huwa ni la ilaha illa allah se fun awon bayi so pe won kirun won gbawe won se gbo awon kini won ka so pe la ilaha illa allah muhammadu rasulullah ni wa hum la yadiruna salatan wala siyama wala sadaqa so je pe kini won ma tin jerun won ma ahamiya re won ma importance ye won ka kun won eki won egba won pa eran fọlọhun Huzaifa wa koyin si o yeyin ko o daju ko lodo re to ma roda ha talata alakunrin sa tun so pe ma tun gini anihum la ilaha illa allah kin la ilaha illa allah fe se furu awon baun to je pe won kirun igba won si gbogbo e kullu dhalika yurdu anhu Huzaifa mo bi ni so baun Huzaifa sa yeyin in gbogbo lodo re ko ya si thumma akbala alayhi fi thalitha ma tawi lele keta Huzaifa yeso wa koju si fa qala Huzaifa wa so pe ya sila ile silatu
don bere wi pe kini anfani oni la ila la fe se fun won oni tunjihim minan nar tunjihim minan nar tunjihim minan nar yo la an ku oni bi ina wiwo o wa no riwaya mi pe yudkhuluna biha aljanna la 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 ton se oni o mu wa aljanna wa yanjuna biha minan nar o mo se won mo fi la ku bi ni bi ina la tara leyi hadisi nji oye wa yi pe muslimi ati ma go in ta ma fi wo inu islam na la ilaha illallah muhammadur rasulullah la ilaha illallah muhammadur rasulullah ina la so be ma to wa la ilaha illallah rasulullah hadisi ji oye wa yi pe to to wo ba ma ti o ba si gugu awon sairu qawaid islam qawaid islam to ku akila to ku ikom zikor ikom salat kitab zakat som ramadan hajj bet yo ma to gugu awon yu na ti o ma ta awon yu hadisi yi yo aye pe ko won ti be na nko ko da won ba je pe yo ji alodo olohun oba yo si pada ku ninu ninu na yo pada wa je na abi be ko ko se pe ti o olohun bo se samoju ko fun o ti ere won rara so en ti o ni ma benu na lo gbere gbo ala ko muslimi en ti o ni won na wa rara gbo ala ko muslimi ni so hadisi yi na ja mo pe en ti e kiun ti e se pe en pe irin so ran yan o so pe o roju lo ba muslimi meke muslimi meke kirun oroju ni nse hadisi jama yi pe iru eni be na nko o ya yazal musliman wala yazal mu'mina muslimina la ma pe a ni so pe to gbe ko kirun ta so pe ke se muslimi ma ke se ke firi o je fa ile se ni iru oni to so o le wona ko to wa jana ai be ko kolon bo so pe kini o se aforiji fun bo lon bo so pe ko wo aljanna mubashara yuna sabe fati adami that do se gini lo ko je ya kan ni odo olohun oba ati bi na tun wa ti man bukhari gba wa mo bukhari ni at'alu nas bi shafa ati ola sa nabi so ye pe eni ti o sanfa ni shafa meju ipe meju nja le kiyama ona ni man qala la ilaha illa allah falis min qalbihi en to ma so pe la ilaha illa allah o de mi en to to o de mi en to to o so mi nbe o le mama kirun o le bo ko le mama gba re o to ba ni pe baya wala kan sele laarin muslimi ati en de se muslimi e ri pe safu am muslimi ni o to si to ba dija ni yo ma ja against ti en de se muslimi ni so o ma sele dada to hadisi mi na tun wa ti ma muhammad ugba wa ti ma muslim tin se hadisi abu huraira radiyallahu ta'ala anhu warḍa wala ne ba wasa salam so ba yi pe de kulli nabiyyin da'awatun mustajaba gbogbo anabi kokan lo ni adua kan to se pe to ba ti se bayi olorun oba o gba ni anabi ni fata'ajjala kullu nabiyyin da'awata anabi olorun lo ti lo won ti ba o gba tan be laye anabi ni wa inni iqtaba'tu da'awati shafa'atan li ummati yawm al-qiyamah ama adua ti mi un e yo kan in ilu laye anabi ni mo pupa ma di ya al-qiyamah ni ki fi mi ba fi si pe fún àwọn àjọ mi wọ́n láti mọ̀ pé àwọn àti ànẹ́bí ó sì gbẹ̀fún fún díà lè kíámà àwọn tó sì gbẹ̀fún àwọn tó ti pé rọ́pù dàrájá sí ti wọn ọlọ́run bó ti yóò bí ọlọ́run pé ọlọ́run bá ń gbé ọjà sí bá ń gbé ọjà sí ń pò ìbẹ̀nu wọn a ní mẹ́ta ti pé kí ni o ẹlẹ́ṣẹ̀ làwọn ẹlẹ́ṣẹ̀ làwọn tó sọ pé ànẹ́bí ó sì pẹ̀ wọn àti kí iṣẹ́ wọn ṣe déédé ànẹ́bí ó sì pẹ̀ wọn ti ọlọrun ọba yóò fi kí ni o yóò fi nìkan ẹn tẹlẹ ìdí sí àjẹjẹ náà ó tún wá náà ní tìmí bíi pé wọn bá jọ ọlọrun ọba tẹ́fíbọdì bá sípẹ títàn ọlọrun ọba wà sọ yẹn pé òun ọlọrun ọba nìkan fóun ó sípẹ fóun ó pàánù òun ó sì kí ni o òun ó fi tí àwọn kan ọlọrun ọba sọ yẹn pé àdìkílù mi nà náà ni mà ń kí á nà fi kọ́ bí mi bọ́ọ̀lù dàrúrà sí àbákí mi ìmàn ẹ mú jáde nínú náà ẹni tó ti gbọ́kùn tí ẹ ti dáadáa kankan ní àmọ́ mi kọ́ lọ abasi min iman dédé ọmọ náà gún atom dédé iman ìgbélé mi rẹ̀ kò sí dáadáa kankan ní kò gbà rẹ̀ ní kò sí kankan ní ọlọ́run ni ẹ mú sí kíni ẹ mú kò ní inú náà eléyìí já mà yí pé ẹni tí ò kírun tó dé pé mùsùlùmí ni ó ń tọ̀ wọ́n ìdájọ́ ni pé kíni o kìí ṣe kìtì rí fáàsì kíni ẹlẹ́sẹ̀ ni kìí ṣe kìtì inu àwọn ọmọ ìyá wa wọn mọ̀ sí pé ẹni tó bá jẹ́ pé tariku solan ẹni tí èké ń kọ́ ó ti di kẹfẹ́rí ni káàlùú mọ̀ káàlùú fi náà ọmọ bẹ́ẹ̀ ni lọ́gbẹ́rẹ́ ni ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ o àfa wọ́n ṣe kí ni o
won ya para wa lori e ibi ti ogun wa wa fa lo oropa wa fa lo ipe ru o to n po o ke se ke firi o de mo evidence e wa ninu alquran o mo evidence won e wa ninu hadith anama sallallahu alaihi wasallam gege bi mo se saraye si waju so olohun ki o salekun imana wa wala la ilaha illallah wala muhammadur rasulullah khulasatul qaul summary ni pe o mo tariku salat en ti o nkirun tariku salat en ti o nkirun ona mele won pin si o pin sona meji e lo do pe ke kirun titi e lati ara pe kini o nso yi pe irun isoranyan nbe na muslimi ni mi nbe jọmọ pe irun isoranyan iru eni be ti se kini o kefiri lo nto hun to ba ku ba hun yo ma benu na lo gbere ni eni kan yo ku o len to se yi pe ohun e kirun titi e o ja ije oranyan ganyan ko so pe irun isoranyan o to ru kini ni mi o mu ki iru eni be ke se kefiri fa se lese lasan ya asin wa aqimu o se lohun ni to se se pe to ba wo lohun ba olohun ni ohun ni bi ya kan je to ba ti wo lohun ba yin ni ni o yo je ya ko to wo yo je ya ko to je gbadun pe yo wo na ko to wo aljanna e don fi run sile pe ko ro bi lo ba de be o o to won se kefiri o a ti mu lasan ni fa si pon wa as ni o se lohun ba ni o ke si ni so bi o se ri ni kokorunu olohun sa sale ko imana wa wala la ilaha illallah wala muhammadur rasulullah sallallahu alaihi صلى الله تعالى وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. الحمد لله كي جمعو كي ما بينوسوا نتوكي يعني أوريبة عشان بوم مولانا بذكري إيه أم نيافك ونشي وجو وونا نياتيبو يمتون صفوا مولانا bo bo wa ti aba ni bere lati bere lori kini ta ba fe je ki o pe online seju mewa awa ti aba ni mo fe bere ni oro kon lo lori internet yi pe awon se conference mercasi won wa ki astri pelu mogi papo won ki astri lasiko re so gbogbo nkan to se wa yen kefiri ni won mo npaanu ni won mo kini ni ikona ma fa wa dide afa wa ori qurani o wa ma disi wa ita anabi na ki suri ati astri papo o da pa ti ni call kan odan assalamu alaikum na mo tupo Ajua Ibrahim lati Germany. Awon mo la no ngbo yin o se ni bere. Mo ma ni bere kan ma ni. Naam, se ki ngbo yin. Okay, alakoko ni pe teyan ba jeni kan to ye pe a ti mo pe division meji na pin kefiri si. Naam. Ni pa teyan ona teyan fi le work kefiri. Teyan fi le je kefiri ni pa aikirun. No. Okan wa so pe biro awon ta wa ni biba isin to je pe ise ta n se ko fa ile keyan kirun lasiko egba mi beke bi ta ba ti lo lataro o dale ka to sanpo se yen so awa na di category wo ni awa nu awon mejeji naam no. Bas mo fe je kan ojo kan ba mi clarify okay naam so okay ana o ti gbo yin ye insha Allah ki eyan san irun po o nto won o si ni onda tariku salati o o si londa ipe n to gberun sile ti o nki o naam ehe so o wa ni onda wi pe ko kirun lasiko re onda e lo wa so ru en to ba ye pe bawon lo n sele si a so fun wi pe ko try lati pe won mo kirun lasiko re ipa lọ́wọ́ bá sọ fún anáàlùkọ́ láti pé in sọlá tàbí àlẹ́mọ̀ọ́mìnira ìrún lásìkò tó tó bá tẹ̀sí pé rán kéèyàn lọ kí n àsìkò bíi mẹ́ta nílẹ̀ fún un a ní wàtú àdá àsìkò tó pé yóò kí lásìkò yẹn a sì ní wàtú àdọ́rùrà a sì ní wàtú olùkọ́dọ̀ mẹ́tẹ̀ẹ̀ta gbogbo wa tẹ́lẹ̀ bá kí n gbé àwọn náà wọ́n kọ́ fún pé kírun ló ti bá wọn so ẹni tó bá yẹ pé bóyá iṣẹ́ rẹ̀ ní ọ̀wájú òkè ìwọ̀nà sí àtàṣe fún tọ̀ ni pé kó try láti rí iṣẹ́ míì tó ṣe pé yóò fàyè lẹ̀ fún láti máa kírun lásìkò rẹ̀ tí ọba wá rí kọ́ wà lẹ́mìí rẹ̀ pé ọlọ́run ò kí ni yóò dùn mọ́ mi o
So imma ko akhada bil azima abi ko akhada bil ruhsa azima ni pe ah ogbo emi o le ma orun di ale nkankan o iya ya fi se ile ni but ti o ba ti ni nkan ti o je saliva ngbo mi ti o ni nkan ti o je ko ni se mi o fi ma gba je imu nkankan to ti ye ba la you can Salam alaikum. Alaikum ni o ti e ni mo ba de. Hello mo tin gbo yin. Mo gbo yin. Mhm. Jo lo nje ti o ni nkan mi, ko la nkan ti o ma bo ya o jo ma bo gangan. Ko ba ti ri ba un, ko ma ba se re lo, ko ma ri pe un kirun de. Ni le mi pe ohun wa ise mi ti o permit un lati na kirun lasiko ko de ma dun le mi pe a irun yi ki lasiko yi o ndun mi ko ma so dojo wa pe gba ti ma ki nanu ara ko wa le mi yi ko ma dun le mi pe imi se irun yi lasiko yi o ndun mi o olohun o mi ki ma ki lasiko re but ko si nkan ti je o ti bi boya wo nkankan yo a kasa bi ro so ngba o yo mo mo ro so ipito obo ebi ti mo lagbara ni imo kirun yi nle amo ko si ma foju search fo ise mi ti o ma pa se lati classical ko de ma dun le mi ara re ipa bi si n darun yi po ipo dun ma mi o so ko ju ba won lo ha naam alhamdulillah awon na ti gbo gege bi ibere ti mo wa oro ti o a ri pe o wa n jaran yin o won yi pe won se conference ninu ogba americas awa bia on ti wa bere ti astri ti wole ati wo so on wa ki salatul asri won tu ki salatul maghrib awon kan wa dide won na won ti se bo e mo kan ton se man kafara won yan e won se conference won kinu nkoko iko na wa fa wa mo wa gbe fi ki sunu jade na oduti para ni ti ati gba mi ni sin hello Na mo mi gbo yin voice yen se gbo mi sha network network yi affect wa gan ni o on break na on break gan na mo n bo na hello o da ko ti clear ni si se tin gbo na o si mo ti mo yin dede bayi se idahun kan o se gbo mi agbo dada boya le tu ba won summary e ba won boya tu le ba won sare tu so summary ni pe ewu en ti ru nkan ba yen sele si ti o de lona mi to fe ma fi jeun ti o ma fi gbo bukata ti o ma fi bo awon family e o ti ye ba won so ti o de ri se mi so ko ma dun le mi pe bo won se kirun lasiko o ndun ko wa le mi e ba won ko de ma search fun semi ti o ma permit lati kirun lasiko eleketa ni pe kini o ko ma re ko mun kirun yen fakiru lagbara to ti ba won o si o lagbara a si ni pe ikan kan yaju kan lo ni bo si ba de ti o pada wa so ko won se islam mo ti o ma lo wo esin mi ata islam anu eri ba sa ta ya anu adua ta ma se ni pe Allahumma wa inni a'udhu bika min al-ma'asami wal maghrami. Olo sanu an bi gbese. To o si na ni ma n fa gbese. Olo ta na bi. Network yi. Hello. Hello, ba wa.
ani won te ti ba wa ri sma ise si lo nisin ni awon na o o kini yen lo le kan ni tilo network yen o afeti o afeti o le ni rara e gbo nkan ma bayi mi no ri be because o won yin tin jade pada na but network yen o in ta se ni pe ara pe se ni yonda mi bayi o ba gbo mi ma gbo yin o ta ma se ni pe a yonda yin o ra pe topic yen a pada tun se ti network ba da hello ade assalamu alaikum network yi o ni amabinu network lo se ti o se hun ni eni ni o je ki agbadun sheku amutiwula isa is new viewer lori o bele oro imagberun ju sile kan a ma kirun ibere ti awon ru olohun bere lati Germany owo na ni pe ibere kan ni te pe ayewo ni o ayewo ni o bo si ayewo ni eni ti o kirun lasiko re ije won je kiferi won ni won se kiferi ti eyan ti o ba ni asiko ko gbianju ko ki irun e to ba dele sugbon tolorun ba bun ni aye bi se te pe o le ni asiko o to ye pe o le raye kirun o le o le gbianju lati ma kiyen e wo na la mo pe ilu yinbo ta wa yi oni kaluku lo ni awon policy hospital amon ma binu policy le se kokan o yato si ra won se ru eni te pe network crew lo n ba sise te pe ori track ni o ma wa tasiko run ba wole ti o si bi to ti ma kirun libe anti to ba pari na ni yo ki irun yen na elomi wa je pe hospital lo ti n sise asiko ti e pe won ni die lasiko irun wole ko de le so wo pe o de mo ke oto ni break un elomi ma fi break e yo fi si asiko irun ipe break un on fe fi si asiko irun but to ba fi break akoko e sasiko zuri asri wa nko ba o ni o sese se gbogbo eleyi olohun oba ti o ni wa ki o saanu wa ki o doju adu ko ma doju adu are ti wa ko gbadura wa ju bayi lo kolohun je ki a ri islam sin daada daada ti a se fe ri pe won ni yoruba ma so yi pe kini yoruba ma so won ni ore re yi pe ota lo dana yi obi ota lo nso popopopo yi lo nta soso yi ore re de re ohun lo ko ni o dana yi olorun ma ja junjo ta wa olorun ma ja junjo ta wa be loro asiko ti samoni ti a wa yi pẹ̀lú ku ọlọ́run a máa gbé àwọn sheku amutiwula isa ẹ̀sìn ni ó bí wa a máa gbé wọn wá ẹjẹ́ ká wú ọlá tí ọlá tó bá ṣe rí tí network bá da lọ́la wọn bá wa ṣe tọ́pìkì yìí padà wọn á tún bá wa ṣàlàyé wọn á fẹ́ lójú fún wa nítorí pé ẹ má gbàgbé pé under fundamental of islam òun náà la wà tẹ́ à ń ṣàlàyé nípa irun kíkí a ti sọ̀rọ̀ nípa àlùwàlá ìwẹ̀ báwo la ṣe ń wẹ jánọ́bà idol ni fast báwo la ṣe ń ṣe a ti sọ̀rọ̀ nípa tayammum àlùwàlá oríyẹ̀pẹ̀ a ti sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ báwo ni tí a bá wà ní tọ́lẹ́tì àbí bathroom kí làwọn nǹkan tí a máa ń ṣe kí làwọn nǹkan tí a máa ń wí a ti ṣàlàyé nípa ẹ̀ àwa tó wá dé ibi tá a wà yìí báàbù sọ̀làt tó yẹ pé ààyè tó yẹ pé nínú tí ó gbé nǹkan ọ̀hún òun náà ni irun a ti sọ̀rọ̀ nípa definition irun kí là ń pè ní asọ̀látò lugatan wọ́stìláhàn àwọn afa wa wọ́n ti sọ wọ́n bá wa sọ lédè wọ́n bá wa sọ ní sẹ̀ríà wọ́n bá wa sọ ti àwọn olè literature tí wọ́n ṣe ń lò
ati itumọ ohun ta n pe le salat aye ta wa yi ohun na lati wa ṣalaye leni le pa ima gbe irun ju sile ki a ma ki ti a ba ki ki lawon afa so ki lawon school of thought kini won so gbogbo na la mo pe school of thought merin na la ni ta se ni imam ambali la imam ahmed ibn ambala ani imam shafi abu anifa ani imam maliki awon school of thought yi ninu en to pe won kifiri yi pe en ti o ba to ba gbe nju sile ti o ba ki kifiri ni to ba ku won gbodo sin iru imam mali imam ahmed ni the school of thought sugba awon school of thought meta to ku won rara o ko n se kifiri elese ni pe elese ni ohun na won kan ti ari ni eni pelopolo to ba de ola e pade baba sheikh wa mutirula isa esi ni o bi wa lori eto wa e ma gbagbe pe oro le pa n ta no bi o se ija le se to ba dijo tuesday e pade molana sheikh wa doctor sheikh mohammed qasim abalaji ibrahim mi kabara ni ori e a jugbo laarin ose ti a fe mu yi e ma binu a gbe a n gbiyanju lati pe afa wa agba aladisi ni wa sheikh mutiru a sheikh wa murtada mustapha lahariri ni aarin ose ti a fe mu yi a gboro pipa awon adisi kan to te n da wahala ale ti a n pariwo kaakiri ohun naa ni ade ero gbogbo eyan omo ya wa e je ka gbe islam dani personality e je ka julẹ lomi o ni topic ti on treat money sin yin e wa wo iru awon markasi e wa wo kini kan awon markasi e wa wo kini kan mudiru e wa wo kini kan mudiru alalikura tabani ke bota fun debate e jade fun nikosh e man sani e man sa bota to wa pe looto ni mo yin o kaju e je ke bota fun nikosh ki gbogbo awon eyan ki won jade ajo ti won tin pe kutubi bota fun nikan se ori internet le ti ma ri to ti ma lenu popopopo belai makana ndun fa gbogbo eyi na nitori kini eni ti o mo yato laarin qatriya to subut ati suniya to subut ti o mo yato laarin mejeji se yen le wa so pe o mo pa hadisi mo pe ikakuka bi o ma ka nigba ti yan so pe alqurani o qatiyatu subut ni be de la hadith an nabi qatiyatu subut ni ade bi yin lowo pe afa wa salaye fun wa ija alifa hadith an nabi alifi kinun bi to fi so pe nigba jugbo e ma jojo wa loju lata ara awon oro ti won so awon ile yo gba alqurani gbo won gbe ola fun hadith ju alqurani olohun lo won na se n pe wa le quran yun te ba ko wa quran yun anobi na la fi jo inde ko sun to lohun so kale fa ne ba mama to ju alquran la ko te ye pe awa gbo hadisi ye a gbo ye ju yin lo daada nitori pe kini hadisi ti o tabuka ne ba mama awo li ba yin so yi to ye pe ko wa leko ta nobi ko wa leko nbe ohun na la ma wi la ma so fun eni kokan wa nitori pe bayi lo lohun wi bayi la nabi se tele oro olohun oba nitori de yi mo po kan na omo yawa na la ma pe won nigba ti ohun soro o ni eri won awon tere bidia tere yen gbogbo en to ba se bidia o ti wa lenu anu ni a je pon so pe sayyidna umaru eni anu ni sayyidna usmanu eni anu ni sayyidna ali eni anu ni to gbogbo awon ta darupo won se bidia leyin anabi wa muhammad sallallahu alaihi wasallam nitori ki ani e gbo bidia ye eye bayi awon omolomo je mo gbo bidia ye nito pe ka ko quran ijo ka ko jo bidia ni ka ki asham ni jo ma pe ye to bayi e je n lead ni bidia ni o baitul mal ka ko wo si banki bidia ni ya imo ye nkan to ye pe bidia leyin ayeyin ta nabi wa muhammad loto ti won de ni ti won se ni maka won n se kaakiri agba laye lawon ilu ti won lo sharia to de n tele bidia yi ta ba wa n so oru eleyi a ma se awon ta n wi yi won gbagbo yi won to n pele bidia nitori gbogbo nkan ni bidia lodo ti won te ba wa pe won yi pe bidia leleyi sugbon are abi anabi to se se ba nabi o se awon na se e wa ba beere lowo won ki lo wa fi di kefe ni nbe
mo te ba se Olorun o li gba ikan ma disi wa anu won wa disi to tu mo ga subhanallah ewo bi ta no bi soro si ewo to lo gbe adisi yi o de ju sinu oro bidia ni ki e de beru Olorun o de ye pe alalukura kullu bidia tu dalala gbugba won afana adisi yen o ne se nle anana bi ko lowi ona no bi ko lowi gbugba won afala adisi ni awa ko la so gbugba won afala adisi pata ni won so pe ani kullu bidia tu dalala yi se anana bi ko lowi se be anobi ni so Olorun shanu gbogbo eniyan la se so pe imamu wa Hasan Basri lo so pe o ri imo te ri yen o yi pe imo te ri yen imo yen yi pe ona meji ni opin si nitori pe o wa ni ilm o ni al ilm fil qalb o ri imo nu okan yen o imo te ba ri ta wa so pe ani leyi awa ni imo te pe imo nu okan l'olohun bun awa yi pe ilmu fil qalb o ri mo nu okan te ri yen o fa zalika ilmu naf o na ni mo te kini o ma nshanfani afa wasan basri ohun ni o so fun wa a do je ka mo yi pe gbogbo eni to nwa mimo wa imo ododo e ma je won le ile fun yin keyin na wa ma follow e bi so nbi a nse so binu islam oro yi afa kan lo ko lati 1900 awa o ka oro yi o le bata ko bata nabi lo nitori pe imo pada je ka mo yi pe a oro awon afa a ni ara o nitori pe ti je afa saudi ale koro si lenu ilu te pa sharia ni won se be won le ma se sharia n saudi won le ma se sharia n saudi a imoye ilu mi ti o nse ilu islam te pe kini won tele sharia islam ju ilu saudi gongo lo fun ara won to pe isesi won isesi ohun to lohun fe ti anabi fe ni ohun ni on tele sugbon ta ba joko mo tun gbo kan na omo iya wa na omo iya wa iliyawo meta o ni eni to ba se jira lo si Senegal lo si Kaula ori ibulo lo se nbe e ti deni anu a bi re ba nbe lowo e pe ko mu aya alquran wa abi hadisi ta no bi fi so be to pe kini won ma lo re ori buna ma lo se nbe ni won ma lo kina no se nbe ti won fi se ori ibu nbe se won so fun pe Kaula ti won lo won lo nbo orisa nbe ni abi won so fun yin pe won lo nbo sare nbe ni abi won so fun yin pe won lo Kaula won o kirun won o gbawe nbe won yen saka e lo beru Olorun pelu gbogbo aburu te nti bonus Islam yi eyin wa biya yahudiya yi Olorun shanu yin o Olorun ba tun alamo rin yin se oro Jesu nbo Jesu bo te be fi da Islam ru awon ton te ton se muslimi won de fi yin se eyin ke e ma bara yin ja Jesu nbo Jesu bo eyin ma bara yin ja inu bi elomi to pa ori pe baba wa Sheikh Adam Abdullah ile aluri baba taraja ko li bi Jesu nbo Jesu bo won ku li bi aye yen mo ri kon awon afa to hun na so ta Jesu ta ba ri naya ara won hadisi ke wa wa afa to soro ke afa ki lo gbo yenu hadisi ki lo mo pa hadisi to hun soro e je dake feed te ba lo kon to ya pe afisu ni nu Qurani e joku lori afisu Qurani ni te ba mo ni pa hadisi e dake awon afa tun won ma hadisi awon ni a nje ki won soro awon tun won lo ko je pe takasusu won hadisi ni won se won ko tira lori e won soro lori e won de nda si oro lagbaye koron je ka ri baba wa Sheikh wa Malana Sheikh Murtada Mustafa Al-Hariri markasu Imam Bukhari ni lu lorin ti won ti ko hadisi fun wa ti a ba fe ko hadisi ti a n wa lati ko hadisi yi ko ti wa lori al-islam and sufism ti baba wa Sheikh wa Mustafa Al-Hariri atafa wa Sheikh wa Abdulaziz ibn Habibullah Adewolu lipa gbogbo wa ti a ba fe ko lipa imo hadisi lipa awon ta ba fe ko imo lipa sharia ulumul quran gbogbo awon ni epe sori eto wa yi a ma fun yin lori eto ti baba wa Sheikh wa Al-Misri ti won gbe kale lori eto lipa sharia fun to ba fe ko imo sharia to ba fe mo to fe mo dada to fe mo jido jido epin na gbogbo wa ti a ba n wa
imo ipa olumul quran olum tawon tafsiri ni e pe sori eto wa lori al islam and sufism ta baba wa ashiqwa muti'ula isa esiniobi wa ti won wa lori e wo to fe mo npa ogun pipi eko lo fe ko ni o fe mo npa ogun pipi ni e pe sori eto wa baba wa molana ashiq do sheikh dr muhammad qazim abbalaji ibrahim mi kabara de pa won wo to fe soro ni pata so wufu o fe ko ni pata so wufu ni o fe mo ni pata so wufu ni o fe mo le pa ilmu tahid ni tan pele akida e pe sori eto wa baba wa molana ashiq Kamaluddin Aginan Nashakurullah amari awon eko yi ko gbogbo awon afa wa yi won po daada imo sufi ni baba wa Sheikh wa Abdullah Oluwatoyin sugaba salati won wa nbe fe n to ba fe ko imo baba wa Sheikh wa Malbarka Sheikh Tajuddin o Malbarka Shalagberu awon na nbe nbe ni gbogbo awa te ba Doctor Molana Ashiq Ridwanullah Ibrahim Alagunju awon na wa na awon ti won ko wa le eko lori awon eto yi won po wa Ashiq wa Nasir Shaw Alqa gbogbo awon afa wa yi imo le pa imo Islam ni won fi n ko wa ti a ba ti pe sori eto wa yi a ma salaye fun yin ti e se le get contact won gbogbo asiko ti won ko awon eyan ni eko yi won a ma salaye fun yin le pa re ki Olorun ko kun ẹni kọ̀ọ̀kan wa Olorun ko gba ni ibada fẹ́ni kan wa to ba di lọ́la a ma pàdé Sheikh wa Mutiula ni ọ̀la ni àárọ̀ ọ̀la ṣùgbọ́n wọ́n á lè ṣàlàyé nípa fundamental of Islam episode 11 yé fún wa so network a lè balance dada gbogbo eléyìí kí Olorun ko kun wa gbogbo ẹ̀yin ọmọ ya wa ti a dẹ̀ ń gbọ́ pa Islam yìí Islam ẹ̀sìn kan ni ẹ̀sìn àlàáfíà ni dínú salam ẹ̀sìn àlàáfíà ni Imam Ghazali àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ wípé orí Islam tẹ́rí yìí o ẹ̀dùn tó yẹ pé kí ni dínú salam ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn tí ò ní jàgídíjàgan nínú ni ẹ̀sìn jẹ́ pé téèyàn bá ń béèrè ìbéèrè o lè ẹ̀sìn jẹ́ pé èèyàn máa ń dáhùn nínú Al-Quran àti àdìsí anábà mọ́mọ́ tá n pèrè súnà anábà muhammad ni ẹ̀sìn yìí anábì ò ní sọ̀rọ̀ tí ó tako ara rẹ̀ rárá ọlọ́run ò fún anábì bẹ́ẹ̀ ṣùgbọ́n abẹ́ gbogbo ẹ̀yin ọmọ ya wa tí ẹ̀ ń kàfàrà àwọn mùsùlùmí ẹgbẹ́ yín tí ẹ̀ ń pè wọ́n ní kẹfìrí nítorí pé kí ni nítorí nǹkan tí ò tó nǹkan tẹ́ ń pè wọ́n kẹfìrí ẹ̀yin tẹ́ ń polí sun fi ń kẹfìrí ẹ̀ ń pe gbogbo àwọn tó yẹ ti ń ṣe kíkan ẹ̀ ń pè wọ́n kẹfìrí ọlọ́run ṣàánú yín o ọlọ́run sàlámọ̀ yín àwọn onípè yín kẹfìrí ṣùgbọ́n ànábì ti sọrú yín kalẹ̀ fún wa yín pé kàwáríjì ni kàwáríjì yín pé tẹ́ ẹ bá ti dé ọ̀dọ́ ní yín ẹ máa dán rí ṣòkòtò yóò máa fò ẹ ní irúgbọ̀n rẹpẹtẹ ṣùgbọ́n kò sẹ́ni tẹ́ fèsì tó yẹ pé kí ni yàtọ̀lúnà àlẹ́lẹ̀ islam àwọn mùsùlùmí lẹ́ máa bájà àwọn lẹ́ máa pa so a ti mọ̀rọ̀ yín so gbogbo àwọn èèyàn tí wọ́n bá rí àdìsí yìí kán lọ́wọ́ àwọn àdìsí yìí kán ká ìṣesí wọn ò ní jọ yín lójú nítorí pé ànábì ti ròyìn wọn pé tán ṣe rí ó ti yóò dẹ̀ ti fún wa láwọn tá a fi identify wọn wọ́n máa gọ̀ wọn ní lẹ́kọ̀ọ́ wọn ní mọ́tọ́ ṣe ń báyàn sọ̀rọ̀ wọ́n máa wà wọ́n dẹ̀ máa ka ọ̀rọ̀ alukurani ṣùgbọ́n wọn ní ìgbàgbọ́ sí alukurani tí wọ́n ń kà yẹn ọ̀rọ̀ ànábì lẹ́ máa gbọ́ tí wọ́n máa sọ ṣùgbọ́n ìfẹ́ ànábì ò sí lọ́kàn wọn ìfẹ́ ànábì ò sí lọ́kàn wọn ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa ọ̀lẹ́lá ala muhammadu rasulullah ala la hawla wala quwwata illa billahi al-ali al-azim ibi na ma fi oro duro sile ni e ti ka pade lori al-islam and sufism ni ola ni ibi ti a ti mari baba wa Sheikh Mutiula Isa esin ni obi wa lori eto fundamental of Islam a se nbe labele abe babu salat ibi irun la se wa topic irun yi ó dẹ̀ gùn ogun dáadáa nítorí pé kí ni a fi gbádùn àwa náà fi lè máa kírun tó ná làáfíà kò ń ṣe pé èyí ò wá fẹ́ kírun yóò wá ṣe báyìí aláwá kíbá ìyẹn ti kọjá nǹkan míì àbí kó wá ya gbogbo ẹsẹ̀ báyìí èyí náà ti mọ àwọn aráalé yín kọ́lọ́n kó ṣàánú wa kọ́lọ́n kó gbà ní ìbáradà fún wa tó bá ti lọ́la ẹ pàdé bàbá wa Sheikh Mutiula Isa ẹ̀sìn ní òbí wa ẹjọ́ abẹ nìkọ̀ọ̀kan wa tajẹ́ mùsùlùmí ẹ̀sìn islam dọ̀wọ́ èmi àti ẹ̀ ọlọ́run ó béèrè lọ́wọ́ wa báwo la ṣe ṣe sí
bawo la se to si bawo la se mo si bawo la se fi mo ara ale wa bawo la se fi mo ara adugbo wa bawo la ara adugbo wa lo se gba islam lara wa eni ti o nse muslimi bawo le se gba islam lara wa ije a nja we na fa awon eyan bi olohun ni ka ma dajo ija wa ta nbe laye nisin ija ti ma dajo fun awon eyan bayi repete ipo yo wona ati di pe olohun awa na tin le pe ajo wa lipo pelu olohun ni ipe a ni lati ma da iwe na fa awon eyan olohun lo ba to meni ti o wona ohun na de leni ti o mo alijanna to ba di jo gbe dal kiyama gbogbo awon teyin pe nkefiri yen to ba to ran ba di ko ma la alijanna ki le se fo olohun se so olohun pe ko pin dada ni olohun yo to eni kokon wa se o atoro no le daya wa no ro le ko ya fe ni kokon wa es islam e je ka gbe ta na bi se gbe iwa atesin la na bi gbe papo iwa atesin la na bi gbe papo anabi nje ko iwa ipe ipe inna allah la yansuru suwarakum wa amwalikum walakin yansuru dinukum wa amwalikum olohun o liwo foto yin te se dati o de liwo owo te ni sugbon tolohun o ma wo owo na ni iwa yin isesin atesin awon kon ni kulubukum ni pe okan ni gbogbo re atokan ati iwa ati je tolonu un ma wu lara wa niyan ewo de wo fe ye kolohun wu lara re bawo lo se fe dajo to ba di waju olohun bawo lo sese to ba di waju olohun gbogbo awon to ti pin to ti kafara won gbogbo awon to ti paromo gbogbo awon to ti baye won je bawo lo se fe se waju olohun ba gbogbo en to je musulumi laye eja waare kon ba le soro re fun wa eja waare kon ba le wu kon ba le soro re nigbati a ba lo ton olohun ko gba ni ibada fe nko ma ba islam je mo wa lowo ma ba je mo mi lowo ma ba je mo wo na lowo olala ila ila la olon je abambi to da olala ila ila ise re odowo wa olon bana atina fi dunya asanta wa fil akhirati asanta wa kina azabna wala hawla wala quwwata illa billahi lazim abile shadu afun gbogbo awon ti won da sori eto internet fun awon afawa mo gbe latori brother mi Haji Daud lilu America mo gbe latori brother mi Aderew la America Ajiwa Ibrahim ni Germany ati gbogbo awon ti won dada Alajiwa Usman nilu London ti won je chairman Ummatul Islamia awon na gbogbo won patapata ni mo gbe latori e won po repete ni Nigeria ni gbogbo awon ti won da si ni afawa Lukman ni gbogbo awon afawa Murtado ni la America ni gbogbo awon ti won duro lati ma da si internet awon afawa yi gbogbo yin na la dupe fun o la dupe fun atoma pe platform eleyi ko n se pe a fi n toro owo pe kini a gbe kale fun islam ni gbogbo awon te ri ti won fun wa yi ton ra data fun awon afa yi enu mi fi 10000 20000 pe every deposit data awon afa yi awon na won bo lohun sowo ni abi olohun gbogbo won patapata apo won olohun ma ju gbe atobirin won atokunrin won ti won da sori eto yi olohun ma je ka po yin gbe gbogbo yin ti mo daruko yi olohun mo yin ero olohun meji kan na nbe te gbe gbogbo kan Ajiwa Abdulrakim ko soko omo oba Eko olohun ma jo baje feyin na gbogbo daada yin te n da sori al-islam and sufism ti e fi n kun fa won afa wa yi ati te fi n kun internet wa pe ara o e tun ni da won ko bayi olohun ma jo baje fun yin olale ayira ayilala alam gbogbo platform ti won se daada nipa esin ti won gbe ododo dani nipa esin gbogbo yin na la ki patapata la sadura fun olohun ma jo baje fun yin afa wa Lukman oli Quran afa wa yesi alunaka afa wa waliyullah afa wa adam masud masud foundation to fi dori gbogbo awon afa wa patapata ti won so dodo afa wa labibi abdugani lilu London ati gbogbo awon afa wa ti won joko patapata afa wa emia ati gbogbo awon baba kaju e gbogbo yin patapata na toro fun ipe islam o liwo afa mi Ibrahim Alhariri ade olawunmi olomajo baje fun yin afa wa saada olomajo baje fun yin afa wa Abdul Hafiz olomajo baje fun gbogbo yin patapata Marcus olomajo daru daru dawa olomajo da gbogbo to je farin Marcus pata olomajo daru adabiya olomajo daru olomba ke gba won afa wa ti won ti lo o me lati baba almarhum Sheikh Adam Abdullah Ali Aluri baba Sheikh Madina Aladabi Mulana Sheikh Mustafa Gulu Sunusi ati gbogbo awon afa
ti won ti lo baba mahmudu lajase gbogbo won patapata olorun ba ke won wala shek nasuddin al-qabri as-sinaaji al-kanawi ash-shafi al-maliki olorun ba wa ke ni kokon won olala ila ila awon ta gba islam lo won ni wala shek usman danfudi olorun ba wa ke won baba shek ali mujanta olorun ba wa ke won gbogbo awon afa wa baba yaya lagodi olorun ba wa ke won olorun ba wa ke won baba abdurrahman baba rahim labata olorun ba wa ke won olala ila oliwa si agbaye oloba akeun sheik mohammed la awwal oloba wa ke gbugun won gbugun yin patapa la shadura fun mala sha amda rufain da salati gbugun yin afa wa patapata ta gba islam lowo yin te gba islam ododo le wa lowo yato si kawariji te gba islam gidi le wa lowo gbugun yin na ni koloba ke koloba agin gbugun awon role won to nbe lori re baba mudir markas habib al malayi sheik habibullah Hadam Abdullahi Alialuri baba mi mulana Sheikh Ridwan Allah musallas bidu sunusi mulana doctor Abdul Qadir Sholagberu Juma Sholagberu mudiru dawo kitabu wa sunna ati gbugba won afa wa patapata ti anri omi baba Ibrahim Nurile Olomaju daru feni koko mulana Sheikh Dad Alfanla baba Sheikh Muhammad Rabi Sheikh Suleiman gbugbo yin patapata la toro fun Olomaju baje baba mi mulana Anmarab mulana Sheikh Al عالم العلامة دكتور قريب الله ناصر الدين القبري السنعاجي الشافعي المالكي اولون جكاري بوكو مكو بوكو يوم ياس والين اسلام اولون ايلو نيجيريا اولون ماجو دارو ما والوري او اولون ماجو دارو ما والوري ايلو نيجيريا اولون فوا لوكان بالي ogun pe won jiyan gbe olorun ba koko nle gbo awon ti won jiyan gbe olorun ba tu asiri won sita ma fogun jawa nigeria ma fogun jawa nigeria fiwa lokan bale ala bismillah ila fi Aman Rahim, ila fi Quraysh, ila fi Imri, la tajtai wasi, fali abdu wa ba'azal bit, alladhi ati amaw min juyi wa amanaw min khawfi, olohun ogun COVID-19 yi, olohun ba kokun le olohun, ba wa kokun le olohun, ba kokun le, la hawla wa la quwwata illa billahi al-'aliyyil 'azim. Aza bayanun linnas, aza bayanun linnas, alayeri baba alaye, salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Aza bayanun linnas. شبابنا يا نيل المعالي أيا صعد شوامخ الجبال أيا سفو يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي أمو مورو الإسلام and Sufism TV لوري أرو اللاتقبا AS TV اهلا وسهلا الى عالم المشاهده اكابو سوري ارو اللاتقبا لكرابي اجري ايتي عوان جباسي تيوان بكالي امو ولي امو رورا سوري اونلاين بروغرامز انا قد حان ان تعود لواحات الإيمان كي تسود يدا بكم سيسعد الوجود ويقبط المستعبد العنيد شبابنا هيا إلى المعالي وصعود شوامخ الجبال هذا بيان للنو الله يغن غري الله يبولون تيويري أيو دولانبا أيو لا إسلام أمو بوا أيو فوجو ينونجة أيو فتي ينجي وارو لوري إسلام أتكيني وانكبت نيوجو نصوفي بلو عوانتاني بلو عوان جهابيز من العلماء الثقات الذين يخرجون الدلائل القاطعة عن الإسلام والتصوف من الكتاب والسنة أوا فات مو تو غانغبا سونو يي تي وان كي سورو بيلو يفنو وان نيتوري بي وما ينتق عن الهوى انه هو الا وحي يوحى او غاني مو ما دا غوغو اغباي ليكو كو سي ايبو كو سي اليا ميا نينو اوان تي وان با سو ايتو جي يو ما وايي لوري امو ما وورو الاسلام اسفيزم تي في ايوا المشاهدون الكرام والمشاهدات الكريمات شيتي شيتو شيتي مورا سيله غوغو ايون لولفه تي اف ما وو وا تي جيني اپلي اي مو بو وا اتلي وا كالو ojo meta ototo leto yi yo mo waye soju woran yin ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e si mo wo lori eto yi ojo eti friday sa ilu ni khilafiyatun contemporary and controversial issues in islam awon igbere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam ni won pe
ni sufi oju ona werede itan bo se bere awon eri to daju to si fese mule gbogbo e o dori alislam and sufism tv e ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon eleto ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara pelu oludari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahatu sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadri zamaniya uk and ireland oju te ma fi wo wa ko ni fo eti te ma fi gbo wa ko ni di allahumma rzuqna al haqa haqqan warzuqna ittiba'ahu bi ja'i sayyid al waro amin ya ma sharar rijali